Praise God. We thank God for making our prayers possible this evening again. Thank you, Jehovah, for answering you. So, I don't know if there's anyone that has been waiting earlier than this. So, I want to apologize for coming late. I was doing some prayers. So, I must just do this prayer. Sorry. Anytime there is a prayer, especially to you, once there's an announcement, God is already waiting. You understand? And God wants to do something great. God already has a plan and He's ready to bless us for as many as possible days. So move. Me is prayer in Rara. So and I thank God. It may not be up to 1 hour, but by God's grace, our prayer is going to be very effective and we are going to receive answers to our prayers in Jesus' name. Amen. Olorun to the Aukibane. Ẹyin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni wọ́n tún gbé ga o? Bí kò ṣe bàbá lókè. Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó ra ha wọn òkè yìí. Olorun baba Olorun ma dupe fun asale adupe ko tun mu wa si bi adura ile ni orin yen ni wakati adura didun so gbe mi lo kuro laye lo waju te baba mi ki so gbogbo edun mi fun o Oluwa nkan ti adura se wa so easy fun wa niyan nitori wipe o ma fun wa ni anfani lati so gbogbo edun wa fun won Olorun to ki ma judge eyan wa le understand everything ju gbogbo ba se so lo Olorun so Olúwa ṣó Jésù gbọ́ pé àtìyàn wa Jésù àtúndé láṣálẹ̀ ìjọ wa darapọ̀ mọ́ wa gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jọ gbogbo àdúrà ìjọ wa dáríjì wa Jésù ìjọ nígbà tá a bá máa ṣe tán lẹ́nu káláyọ̀ ká máa yàn wá fún wa lẹ́mìí mọ́ra fún alágbára Jésù wa àmì. So like I said, bínú ẹjọ́ please the weather is cold please allow me to drink tea please. Thank you, Engineer Bejide. God bless you. I really appreciate your support. Support, kindness, your encouragement. It's really working. So God bless you. All that you lay your hands upon, the Lord will make it to prosper in the name of Jesus. So by God's grace, we are starting this prayer. Adura Yoruba ni. A ma bẹ̀rẹ̀ adura yìí láti lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣe orin yẹn ní ẹfẹ́pẹ́ fún Olúwa nítorí tí ó ṣe o nítorí tí àánú rẹ̀ dúró láéláé tí kì bá ṣe àánú Ọlọ́run àlùwà láyé lórí ẹsẹ̀ wa lẹ́ni o yàtọ̀ sí pé èèyàn wà láyé gan-an ẹlòmíì wà láyé bí aláìsí Ọlọ́run jẹ́ kó ti wá rí bẹ́ẹ̀ a fi yọ̀ wọ́n o. Bí post kan tí mo rí tó ní pé ta bá ti ń dúpẹ́ bẹ́ẹ̀ pé ṣe là ń fi yọ àwọn ènìyàn rárá o a fi yọ̀ wọ́n Olúwa Ọlọ́run rí mi inú mi ò rí ọkàn mi ò Jésù mo kàn ronú jinlẹ̀ ni o pé orí ọ̀fẹ́ rẹ ló tó fún wa o Jésù jọ gba ọ̀pẹ́ mi Jésù gba ẹ̀mí Ọlọ́run ẹlẹ́rù nìyí Ọlọ́run tó ń ṣohun ńlá. Ìbá má ṣe pé mo ní Jésù ní bàbá. Ogun ayé ìbá borí mi Ọlọ́run tí ò jẹ́ kógun ayé borí mi tí ò jẹ́ kógun ayé borí ẹnì kankan wa kí Jésù gbà pé àtìyàn wa bọ́ta ṣe fẹ́ kó rí báyé ṣe fẹ́ kó rí kó rí bẹ́ẹ̀ fún mi ó ṣe ọmọ Màríà báyé ṣe fẹ́ kó rí kó rí bẹ́ẹ̀ fún mi ó ṣe ọba olùgbàlà a máa lọ dúpẹ́ tọkàntọkàn orin yẹn praise the Lord oh my soul and forget not all his goodness Ọlọ́run alágbára òun ló yẹ láti máa gbéga ní Jésù gbà pé àtìyàn wa láṣàlẹ̀ ẹ jẹ́ ká lọ dúpẹ́ Olúwa ṣó o Olúwa ṣó o Olúwa ṣó o ọba tó ń ja ogun ayé mi
O seun baba, oba to nja ogun aye mi. O seun baba, oluwa osu, olorun ti o jo ko gun ori mi. Ah, olorun emuye igba bi ti awon omo Israel le ti o gbo pa olodumare. Pugun yen ade ti ma bo kitakita leyin be ni bipe o ma mu mi lo. Ah, be ni pe inu oku pupa to wa waju ni mo ma ko si ti mo de wa laarin mi le lo waju mi le lo seyin. Agbara re le de o de la ona si aarin oku pupa nibi ti ona ti di olorun ose o. Ah, ogun to n bo leyin be ni mo fe gbe mi mi o de ri sinu oku pupa olorun ose jesu ose oluwa ose. Ah, Oluwa ose, iba ma se pe mo ni Jesu ni baba. Ogun aye iba bori mi. Olorun to je mona igbalaye oso, Olorun to gbo adura oso, eleru niyin oso, oba iyanu oso, atobiju oso, atofise oguro oso, eru jejejejejeje. Ah, Olorun ose o, nigba to ta ba ti nu ti pariwo Olorun a lo sese bere. To ba lo ti tan wa lo o si ko. Olorun ose o, ayeraye ose o, Oluwa ose o, Oluwa fun isegun ni gbogbo ona. Olorun ose o, iwo to fi mi ni ife ota lowo. Olorun ose o, ta lo dabi re. Láyé àtọ́run kò sí o, kò sí o. Ta ló dàbí rẹ o, ta ló dàbí rẹ. Láyé àtọ́run kò sí o, kò sí. Ah, for he has triumphed gloriously. Olorun ose o, orin to fa omo Israel nígbà tó ṣe gbogbo fún wọn létò gbogbo orúkọ náà lọ fi sí mi lẹ́nu láṣálẹ́ yìí. Olorun wo tó jẹ́ kó gun ayé mi, ó borí mi. Oyinbo tó jẹ́ kó gun ayé, ó borí mi. Ogun ìdílé òjò, ó borí mi. Ah, Olúwa ìkórìíta tó mo ti máa ń dá ọmọ ológun padà níràn mi, ò jẹ́ kó gun ó dá mi padà. Níṣẹ́ ló fọwọ́ agbára rẹ gbé mi síwájú, tó fọwọ́ agbára rẹ mú ayé mi tẹ̀síwájú. Ìwọ ni Olúwa ose. Ah, Olúwa ose, Olúwa ose, ẹ̀mí ìjákulẹ̀ ó bá ẹná jáde láyé mi. Olúwa ose o, ẹ̀mí àṣeyọrí wọlé sínú ayé mi. Olorun ose o, Jésù mo dúpẹ́ fún ọdún tó mú yànjẹ. Òjò ó gbé mi, mi ò jọ gbé ìyá mi, ò jọ gbé bàbá mi, ò jọ gbé àwọn àbúrò mi. Tẹ̀mí tara wa ò pa wá mọ́. Olorun báwo la ṣe para wa mọ́, kì í ṣàwa ìwọ ni. Ah, Olorun ose o, Olúwa ose o, Olúwa ose o, Jésù ose o. Òjò àtọrọ jẹ́ òjò àtọrọ mu, òjò àtọrọ náà. Ìwọ ni olùdúró wa. Ah, orin yẹn ni onídúró mi, ẹ ṣe o. Ah, onídúró mi, ẹ ṣe o. Tó bá jẹ́ ènìyàn ló dúró mi ni wọ́n á ti máa kùn. Tó bá ṣe ènìyàn ló dúró mi ni wọ́n á ti sá lọ. Tó bá ṣe ènìyàn ló dúró mi ni wọ́n á ti máa sìn regún. Onídúró mi, ẹ ṣe o. Ah, onídúró mi, ose o, Olorun ose o. Jésù mi ò ṣe o, ìwọ ni o, kò sẹ́ni tó dàbí rẹ̀. Láyé Lọ́run mo dúpẹ́, Jésù ò ṣe, Olúwa ò ṣe. Ah, nǹkan tó ń jẹ́ kó pẹ́ lè jáde lẹ́nu èèyàn, òjò ṣẹlẹ̀ sí mi, òjò ṣẹlẹ̀ sẹ́bí mi. Gbogbo tí mo dé tí mo ní kò jẹ́ kí bí ó bá ẹnikẹ́ni. Olorun ose o, àjálù ibi òjò jálù a máa fi yọ ẹnikẹ́ni o. Àwọn orin à ń bọ̀ orin ìwọ ni o. Jésù ṣe òjánú wa. Sílé tí ò kì í ṣòjánú sóhun tí ò kì í ṣoúnjẹ ọjà máa ná sórí àìsàn. Ah, Olorun ò jẹ́ kí iyè ríra wọnú orí wa. Ó ní níwọ̀n ìgbà tí wọ́n ti kọ̀ láti ní ìmọ̀ Olorun ní èrò wọn. Olú Olorun fi wọ́n sílẹ̀ fún iyè ríra láti ṣe ohun tí kò tọ́. Ò jẹ́ kí iyè ríra wọnú orí wa. Ẹ̀mú àwọn tó jẹ́ wípé wọ́n máa fa sìgá, wọ́n máa ṣe oríṣiríṣi tábà tó fún pé ní yóò dà. Ọmọ fúnra wọn gan mọ̀, wọ́n máa náwó sórí àìsàn. At the same time, wọ́n lè jáwọ́ lórí àìsígá náà. Olorun mi fi yọ wọ́n o. Mo kò fi ń dúpẹ́ ni o. Ò jẹ́ kí rí rẹ̀ ríra bẹ́ẹ̀ wọnú orí mi. Ò
jẹ́ kí ẹ̀mí burúkú bà lé mi. Ọlọ́run mi ò fi yọ̀ wọ́n Jésù lọ ṣé òun kò tó tì wọ́n gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ sílé ìparun báyìí. Wọ́n dẹ̀ máa sọ fún wọn, kíní yóò dà, mo dẹ̀ ní lè jáwọ́. Jésù mo dúpẹ́ ó jẹ́ mọ̀nà gbàlà yìí. Ọlọ́run ṣé o fi iyè tó pé sí mi ní orí. Ọlọ́run ò jẹ́ níyè rírà. Ọlọ́run ṣé Jésù ṣé Jésù ṣé Jésù gbá pẹ́ mi láṣàlẹ̀ Jésù gbá èmi. Olúwa ṣé Olúwa ṣé Jésù ṣé Ọlọ́run ṣé Ọlọ́run ṣé amọ́pẹ́ wá. Mo mọ́pẹ́ wá bàbá wá gbọ́pẹ́. Mo mọ́pẹ́ wá bàbá wá gbọ́pẹ́. Mo mọ́pẹ́ wá bàbá wá gbọ́pẹ́. Aláàánú mi. Mo mọ́pẹ́ wá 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 aláàánú mi. Mo mọ́pẹ́ wá. Mo mọ́pẹ́ wá bàbá wá gbọ́pẹ́. Mo mọ́pẹ́ wá bàbá wá gbọ́pẹ́. Mo mọ́pẹ́ wá bàbá wá gbọ́pẹ́. Aláàánú mi. Mo mọ́pẹ́ wá aláàánú mi. Mo mọ́pẹ́ wá aláàánú mi. Aláàánú mi o. Mo mọ́pẹ́ wá nígbà tí ogúnlé ìwọ ló sọ pé àlàáfíà. Nígbà tí ènìyàn kọ̀ mí lè ìwọ ló gbé mi ró. Aláàánú mi o. Olùgbàmílà olùgbàmílè olúwa. Olúwa ṣé Olúwa ṣé Olúwa ṣé Jésù ṣé Ọlọ́run ṣé Atóbìnrin ṣé Kábíyèsí ó ṣé. Ìyìn rẹ̀ díṣẹ́ mi o. Ìyìn rẹ̀ díṣẹ́ mi. Ìyìn rẹ̀ díṣẹ́ mi o. Mi yóò kọ́ mi yóò tó. Ìyìn rẹ̀ díṣẹ́ mi o. Ọba tó mú mi jáde lérò fọ́wọ́. Ọlọ́run ṣé Jésù ṣé Atóbìnrin ṣé Kábíyèsí. Ọlọ́run ṣé ẹ̀rù jẹ̀jẹ̀ tó mi gbó kìjikìji. Ọlọ́run ṣé Ọlọ́run tó torí aláṣẹ ìbò mi gbígbóná. Ọlọ́run ṣé owó tó jẹ́ kógun ọ̀tá ó borí mi. Kò jẹ́ kógun ìdílé ó borí mi. Ogun ìrandíran òjò borí mi. Kí sọ ni Olúwa ṣé o Jésù ṣé o Atóbìnrin ṣé o Kábíyèsí ó ṣé o Ẹlẹ́rù níyàn ṣé o. Ọlọ́run mo dúpẹ́ o. Olúwa wá mo wá ìyànlógo. Ó jẹ́ káyọ̀dé mímọ́. Jésù mo wá ìyànlógo. Ó jẹ́ káyọ̀dé mímọ́. Ọlọ́run ṣó Jésù ṣó Jésù ṣó Kábíyèsí. Ọlọ́run ṣé o. Ọlọ́run ṣé o. Olúwa ṣé o. Ìwà yáre. Ìwà yáre. Ìwà yáre. Ìwà yáre. Ìwà yáre. You don't feel hot yet? Yes, you don't have to cross me, Mama. Yes, Oluwa. Amen. Oh, good night, and in a big day, God bless you. So the next prayer points, I'm a little fidget, Jesus will come on. I feel she need shoki, shoki, shoki. Sorry. I want to feel awesome. So the next prayer point, it's done. It's ready. Oh, I'm close the door. Thank you.
So the next prayer I'm gonna pray, Jesus will be good. She did it, but when God said, "My feet be with all of you," he go ah. So pray, Jesus will be good. I'm happy, baby. I do not lash at it. I'm happy, my baby. You do what? I mean, you know, you know too. I do call you. I hear your man down. I do call you. I hear your man need to move. To move, my suffering, you be. You be me, baby. Àwọn ìyanu kan wà tọ́lọ́run ti ṣe inú ayé mi ọdún kan náà lọ́lọ́run ṣe a particular year ṣùgbọ́n COVID-19 ti take a larger part of this year so the before this year runs out àwọn ìyanu kan wà tó jẹ́ wípé 2020 lọ́lọ́run ti kọ́ mọ́ wa pé ọmọ yìí 2020 ni mo fẹ́ ṣe ìyanu ìfọ̀ ṣùgbọ́n gbogbo nkan tó ṣẹlẹ̀ ní ọdún yìí tó fẹ́ dá gbogbo ẹ̀ dúró tó la ṣe fẹ́ gbàdúrà pé olúwa kọ́dún yìí tó parí ìyanu tó pinnu pé ó máa fún mi má jẹ́ kó ṣe aláìtẹ̀mí lọ́wọ́ tó a máa lọ pé ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ sorry. Very sorry. The weather is summer. It's making me sick kind of. So kini se mo yo dabi agbo so no de fe mu to ba ti tutu I'm sorry for doing that I'm not you can finish it but I just want you to understand so the next prayer point agbodo feje jesu mi iwo nkan to je pe ta ba ti bere bayi ti olufiso a lo ma fi wa so pe ah olorun wo mo re nkan to se o se bayi e ma dariji e ma gbadura ah afẹ lo be olorun ki yesu jo bo fi eje ko fi gbe ese wa nu ah good finish the kitchen as much as you can tama lo ka je jesu fi eje re wa yesu jo ko dabo bo wa ki bi ko ma ba wa ki wo ko ma wo wa o yo ko dariji wa ka ja lu bi ma ja lu wa eleyi to ku ko lu lo so pin o ka ma sa iso kí ewu máa wò wá ká la ọdún ìjà aláyà tàlàáfíà kó lóòrùn ìjọ kó fèdè ẹ̀rù wá a máa tún wá pé ẹ̀mí mọ́ ọlọ́run sọ̀kalẹ̀ kó wá bá a gbàdúrà ẹ̀ bíbélì ní àrùn lè fa ẹ̀mí mọ́ ló máa ń fi ìrọ̀ táà lè fẹnu sọ tó fi máa fi bá wa ń bẹ̀bẹ̀ kó lóòrùn ìjọ kó wá rán ẹ̀mí ẹ̀ sínú ayé wa ṣì ń ṣe ìyàgbó tí mo mọ̀ yìí mo fẹ́ jẹ́ kí n máa feel sleepy. Máa lọ fẹ̀jẹ̀ Jésù fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí Jésù fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí láṣàlẹ̀ gbogbo eléyìí tí mo ti rò eléyìí tí mo ti ṣe eléyìí tí mo ti sọ tó ti mú ojú ògo rẹ̀ bínú olúwa dáríjì mi Jésù dáríjì mi eléyìí tí màá máa fi bèrè láṣàlẹ̀ yìí tó olùfisù akakọ̀ mi tí ò ní jẹ́ kó kú àdúrà mi ọlọ́run mi dáríjì mi Jésù jọ dáríjì mi. Sorry, aláàánú ló wá dárí jẹ mi jésù jọ dárí jẹ mi jésù bẹjẹ rẹ má jẹ ṣe àìsàn ọwọ jésù wò mí sọ má jẹ kí afẹfẹ ṣọwọ ọdì sí mi lára má jẹ kí wẹẹdà ṣọwọ ọdì sí mi lára wá mọ mi lára dá owó jésù bẹjẹ rẹ wọn kàn mí mọ ọlọrun ṣàánú fún mi gẹgẹ bí ṣe mi fẹ rẹ ní ìrí kọjá mi nù kúrò olúwa dáríjì mi ooo jésù dárí ẹsẹ mi jì mí olúwa wẹ ọkàn mi mọ jésù wẹ ọkàn mi mọ. Jésù fẹ̀jẹ̀ rẹ̀ mí ah olúwa gbogbo olè àdàdà o ah olórun dáríjì mi jésù ní gbogbo àìṣedéédé ní ẹṣẹ gbogbo ibi ẹ tí mo ti jẹ aláìṣòdodo tí mo ti jẹ ẹlẹṣẹ ah ló dáríjì mi jésù jọ dáríjì mi jésù wádìí mi kó o sì mú àyà mi tó mi wo kó o sì mú èrò inú mi kó o sì wo bípa ọ̀nà orúkọ máa ń bẹ nínú mi kó o sì fi ẹsẹ̀ mi lọ́nà ìlú pẹ̀kọ́ olórun dáríjì mi
kábíyèsí darí tèmi atóbìbì darí tèmi alágbára níṣìlò darí tèmi káhọlùmù darí tèmi jésù darí tèmi jésù darí tèmi jésù darí tèmi olúwa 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 darí tèmi jésù fẹjẹrẹ mẹmí olúwa ṣàánú fún mi. Jésù fẹjẹrẹ mẹmí má jẹ wá lásán láṣálẹ yìí olúwa má jẹ ṣe àdúrà béèrè má jẹ ṣìbéèrè olórun jọ má jẹ gbàgbà sí àdúrà olórun mo fẹ kó gbóhùn mi ṣàṣẹ wákà tí àdúrà dídùn olúwa tó ń gbé mi lọ kúrò láyé lọ wájú ìtẹ bàbá mi kí n sọ gbogbo ẹdùn mi fún olúwa wákà tí àdúrà yìí ni mo ní láti lè bá ọ pàdé olórun mo fẹ kó gbóhùn mi ṣàṣẹ olórun mi jọ àwọn ọkàn mi mọ jésù jọ wọ ẹmí mọ láṣálẹ yìí jésù jọ dárí tì mí asọ́bìnrin jọ dárí tì mí jésù jọ dárí tì mí jésù ṣàánú fún mi láṣálẹ yìí jésù dárí tì mí olúwa dárí tì mí jésù fẹjẹrẹ mẹmí. Jésù fẹjẹrẹ mẹmí. Olúwa fẹjẹrẹ mẹmí. Jésù gbogbo àìṣòdodo mi, gbogbo àìṣedédé àti àìṣòdodo ìdáríjì mi. Jésù ìdáríjì mi. Ó ní ọkàn mẹ́fà lolúwa kórìíra. Ó bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo ẹ̀. Ní ọkàn tó ń ro èrò búburú. Ẹsẹ̀ tó ń sáré sí ibi. Olódùmarè. Ojú tó ojú tó ń wò yàn burúkú. Olórun mi dáríjì mi olúwa gbogbo bí mo ti fẹnu bàyàn jẹ àbí tójú mi pàwà tó ti fi bàyàn jẹ olórun yá mo wẹ nìyẹn bá gbọ pé ẹlẹṣẹ lélẹ àbí mo lè ro mi lè ṣe rí olórun dáríjì mi owó ìpè ṣiṣẹ olórun dáríjì mi olùdáríjì. Jésù jọ dárí jù mí olúwa mo ti ń ṣèpè náà àdìyẹ sọ olúwa dárí jù mí olúwa. Olúwa dárí jù mí. Ẹ̀jẹ̀ bá bínú o mo rántí oríṣiríṣi ni o olóyè bá búrẹ́rí o olúwa dárí jù mí o gbogbo ẹ̀gàn ti ẹ̀yẹ yàn mọ́. Kọ́ọ̀ṣẹ̀ máa rẹ́rìn ní wípé tá a bá ń gbàdúrà ní àwọn ìgbà míì tó bá dé stage àdúrà ìjagun spiritual battle àwọn tó ń ṣe lòdì tó fẹ́ káyéèyàn dà èèyàn máa ṣèpè fún wọn náà èèyàn máa ní kọ́lọ́run ṣèdájọ́ wọn tó gbogbo àárín ibẹ̀ yẹn kò wá yéèyàn wọn gan so. Olúwa gbogbo eléyìí ti bóyá tíbi tí mo ti gbàdúrà tó jí ti dàbí ẹ̀ṣẹ̀ olóhun tó ti mú ẹ̀ṣẹ̀ dání olùwàdáríjì ṣùgbọ́n olùwàdáríjì ètò mi ò gbọ́dọ̀ dára mi kalẹ̀ yọ dáríjì abẹ́jẹ̀rẹ̀ wẹ̀mí olùwàdáríjì mi ìwé àwọn tí ò fẹ́ kí ṣeré lolúwa ṣèdájọ́ wọn olódùmarè ṣèdájọ́ wọn olúwa ṣèdájọ́ wọn olódùmarè. Gbogbo àwọn tó ti gàn mí tó ti fojú ẹ̀ gàn wọ̀ mí olódùmarè jẹ́ ń jọba lé wọn lórí tó o bá lè mú kí joseph jọba lórí àwọn ẹ̀gbọ́n ẹ̀ tó ní kò ní débi ògo tó pàpà débi ògo tó forí balẹ̀ fún tí wọ́n pe ní olúwa wọn. Gbogbo àwọn tó ti gàn mí tó ti mọ̀ nípa ìlàkọjá mi tó torí bẹ́ẹ̀ tó ti sọ̀rọ̀ mí láì dá olúwa kán wá tẹrí balẹ́sẹ̀ mi kán wá ṣe ẹrú mi kán wá sìn mí olúwa kì í jọba lé wọn lórí ní orúkọ jésù olúwa mi mí mọ́nà ló má gbà ṣé o jésù mo dúpẹ́ kó ti gbọ́ jésù olúwa wa mi. Olúwa ìjọ kọ́ wa bá yé gbàdúrà o jésù ìjọba kọ́ wa orí èèyàn lè fún mi mú jésù ṣe. Ṣẹ̀rí ọlọ́run gbọ́ àdúrà gbọ́dọ̀ mo ti fẹ́ ka kẹ́kọ̀ọ́ nínú àdúrà wa yìí ni àwa ẹgbẹ́ aládùúrà tájọ́ ń gbàdúrà papọ̀
ọpọlọpọ ìgbà mo yẹ àwọn àdúrà ta ti bẹrẹ sí ń gbà látìgbà tí prayer ti bẹrẹ báyìí tá a mú tí a tiẹ̀ sí ìrẹsì tá a dẹ̀ mọ̀nà tí èsì dẹ̀ tiẹ̀ máa fi dé gan ṣùgbọ́n ọlọ́run dẹ̀ ń gbọ́ kò ṣe pé ọlọ́run gbọ́ àdúrà so nǹkan tí mo fẹ́ ká mọ̀ nìyẹn wo ilé tó jẹ́ fast fast tọ́lọ́run fẹ́ tọ́lọ́mọ pa need oríyìn ò dẹ̀ fún mi mú seriously ó dàbí pé gbogbo bí mo ṣe ń yàn yẹn gbogbo bẹ́ẹ̀ kinní yẹn ṣe ṣiṣẹ́ lára mi ló jẹ́ máa yán jáde ẹ̀rí orun yẹn ọkàn mi ó so ṣe so let us be encouraged please don't look as if oh we are praying every day bóyá lára wa gan ó ní lára àwọn nǹkan tá a ti bẹ̀rẹ̀ sí ń béèrè ẹ̀mọ̀ èmi máa ń sọ ti tèmi síta ni ìbéèrè wa ò dẹ̀ the same so bóyá personally ẹ̀yin náà ẹ̀mọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń gbàdúrà pé olúwa ṣe lè wọ́n ṣe lè fún mi tẹ̀dẹ̀ tí ń retí olúwa ọjọ́ òru máa ṣe ojú wa ọjọ́ òru ẹ má wọ̀ọ́rì ó ní ẹ gbàdúrà títí títí tí ayọ̀ yín máa fi kún ó ní títí di ìsìn ẹ tí ìbéèrè ohun kan you can imagine after you have prayed so much àti gbàdúrà 7 days àti ti ń gba 9 days lọ báyìí kọ́lọ́run fún alókun àtàgbára kó lè bá wa gbàdúrà yẹn tán ọlọ́run ní alẹ̀ tí ìbéèrè tán ó lè bèrè títí táyọ̀ yín máa fi kún só tọ́lọ́run bá tún ṣe èmí gan wà tún fi continue láti máa bèrè ni torí gẹ́gẹ́ bí ènìyàn ní ìtiwa ọ̀kí máa ń tán dẹ̀ẹ́n kò dẹ̀ da gẹ́gẹ́ bí ènìyàn ká wà lójú kan náà if you stay on the same spot wà á kò rí wípé ẹ̀yìn ló wà mi fi yọ ẹnikẹ́ni o ṣùgbọ́n ta bá notice pé in the olden days àwọn stars tó ń rìn bóyá ní english movies àbí ní yorùbá movies ògo yẹn rìn gbà yẹn ṣùgbọ́n ó sin iṣẹ́ lè kàn pé ògo yẹn pẹ̀lú àwọn ògo tó ń dìde ń sìn ṣẹlẹ̀ kan pí ẹ wealth tí wọ́n ní gbà yẹn pẹ̀lú wealth tí àwọn tó sì ń ní so ohun ni mo dá láti sọ tí àbá máa bí ọlọ́run pé olúwa renew my glory jẹ́ kógo mi máa di ọ̀tún every time kó dẹ̀ máa gbàdúrà kéèyàn dẹ̀ máa gbàdúrà pé olúwa ìyanu ṣe ìyanu láyé mi kó máa continue kó máa continue èèyàn kàn máa rí wípé ibi tóun wà lánàá àwọn kan tún ti délé ni wọ́n ti kọjá hàn so ohun ni mo ń sọ bàbá kan ṣe àpèjúwe ilé tí ajá ṣe ń kọ́ ní ọ̀wọ́ ó ní wípé ṣé èèyàn kankan lè gbàdúrà sìn pé irú ilé yẹn lòun fẹ́ kọ́ lára àti nígbà tí ọlọ́run kọ́ ilé yẹn fún máa yẹn that was the best house in that area ṣùgbọ́n ó sìn nǹkan tó ti renew ó tún ti jù bẹ́ẹ̀ lọ so ohun ni mo ń sọ our needs are unlimited so gẹ́gẹ́ bí ènìyàn a gbọ́dọ̀ sọ wípé tó lọ ọlọ́run ti ṣe nǹkan a dẹ̀ ní gbàdúrà mọ́ a máa continue ni tọ́lọ́run bá ṣe nǹkan míì wàá tún gbàdúrà sí a tún ṣe jù bẹ́ẹ̀ lọ tó bá ra mọ́tò wàá tún gbàdúrà olúwa kọ́lé fún mi tó bá tún kọ́lé olúwa ra estate fún mi tọ́lọ́wa bá tún ra estate fún olúwa mo tún fẹ́ ra mọ́tò sí olúwa mo fẹ́ ní company olúwa mo fẹ́ ṣe nǹkan ńlá mo fẹ́ gbé nǹkan ńlá ńlá ṣe that is living your life so nǹkan tí àdúrà wa ọdún yìí wà fún nìyẹn o so àti ìgbàdúrà second prayer yẹn ẹ̀rín ni mo kọ́kọ́ ń rí kọ́lọ́ adarí jì mí fún yẹn náà so a máa lọ fẹ̀jẹ̀ jésù pé I want to be serious this time olúwa jọ ràn mí lọ́wọ́ kọ́ mi láti gbàdúrà jésù jọ fẹ̀jẹ̀ rẹ̀ mí jésù fẹ̀jẹ̀ rẹ̀ mí jésù jọ darí jì mí ọlọ́run jọ darí jì mí jésù jọ darí jì mí ọkàn mi mọ́ olódùmarè má jẹ́ gbàgbà àti àdúrà má jẹ́ gbàgbà nù àdúrà má jẹ́ kádúrà mi sọnù ọlọ́run ṣàánú fún mi gẹ́gẹ́ bí ṣe mi fẹ́ rẹ̀ olúwa mo tọ̀ wá ooo dáríjì gbogbo àìṣedédé gbogbo àìṣedódó olúwa dáríjì mi gbogbo ẹ̀rọ pípa olúwa dáríjì mi gbogbo ẹ̀tàn ṣíṣe ìṣùjọ dáríjì mi ooo ó lé ìṣù ni bàbá àwọn onírọ̀ gbogbo ibi tí mo ti jó bà fi ìṣù pẹ̀lú irọ́ ẹnu mi dáríjì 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 mi olúwa gbogbo ibi tí mo ti kíbo títọ́ tí mo ti sọ irọ́ jáde olúwa dáríjì mi ìṣùjọ dáríjì mi jésù fẹ̀jẹ̀ rẹ̀ mí ọlọ́run ṣàánú fún mi ooo gẹ́gẹ́ bí ṣe bẹ̀rẹ̀ olúwa fẹ̀jẹ̀ rẹ̀ mí jésù fẹ̀jẹ̀ rẹ̀ mí jésù fẹ̀jẹ̀ rẹ̀ mí olúwa fẹ̀jẹ̀ rẹ̀ mí jésù jọ dáríjì mi mi gbọ́dọ̀ dára mi kalẹ̀ láṣálẹ̀ ìjọ dáríjì mi aláàánú dáríjì mi fẹ̀jẹ̀ rẹ̀ mí jésù fẹ̀jẹ̀ rẹ̀ mí ooo fẹ̀jẹ̀ rẹ̀ mí fẹ̀jẹ̀ rẹ̀ bí mi fẹ̀jẹ̀ rẹ̀ ìyá mi fẹ̀jẹ̀ rẹ̀ àwọn àbúrò fẹ̀jẹ̀ rẹ̀ bàbá mi fẹ̀jẹ̀ rẹ̀ mí jésù má jẹ́ gbọ́ bí sẹ́nikẹ́ni má jẹ́ gbọ́ bí sí mi ooo jésù jọ fẹ̀jẹ̀ rẹ̀ mí jésù jọ wá fún alẹ́ mi àdúrà ajá ló bẹ̀rẹ̀ fẹ́ mi mọ́ àdúrà ó lọ fún alẹ́ mi àdúrà láṣálẹ́ yìí ó lọ pa wá mọ̀ ó yẹ kí ibi ó pa wà jésù jọ ooo má jẹ́ kájà ló bí jálò wá
Olúwa ọkọ ìbànújẹ́ tó ń fò kiri má jọ yálé wa. Olódùmá ìbànújẹ́ ọkọ ọdún má jọ yálé wa. Ọlọ́run jọ ibi má jọ bá wa. Ewu kó má wà. Ẹjẹ́ Jésù kó má ṣàn lára wa. Olú ẹṣẹ́ ọgbàrá yìí wa ká. Jésù dáàbò rẹ bò wá. Ẹjẹ́ Jésù kó má ṣàn. Jésù fẹjẹrẹ wẹ̀ mí. Jésù fẹjẹrẹ wẹ̀ mí. Jésù fẹjẹrẹ wẹ̀ mí. Jésù fẹjẹrẹ wẹ̀ ọkọ mi mọ́. Ọlọ́run dáríjì mi. Jésù jọ dáríjì mi. Jésù fẹ̀mí mọ́ rẹ̀ kún mi. Jọ wá ràn mí lọ́wọ́. Jésù fẹ̀mí mọ́ rẹ̀ kún mi. Jésù àfa lẹ́mí àdúrà. Olúwa bá wa pàdé láṣálẹ́ yìí. Jésù má jẹ́ kẹ́mi mọ́ rẹ̀ fi wá sílẹ̀. Ọlọ́run jọ. Wá kọ́ wa bí a ti ń gbàdúrà. Jésù kọ́ wa bí a ti ń gbàdúrà. Olúwa fún wa lẹ́mí mọ́ rẹ̀. Olúwa fún wa lẹ́mí mọ́ rẹ̀. Jésù jọ gbogbo ẹ̀mí ẹ̀ tá a wá nu Ọlọ́run tá ò rí gbogbo ẹ̀mí àgbègbè tó ń ṣe àtakò sí àdúrà tó ń ṣe àtakò sí ìdáhùn àdúrà. Olúwa jẹ́ kó máa wọnú ìdè láṣálẹ́ yìí. Ní orúkọ Jésù agbára Olúwa sọ̀kalẹ̀ agbára Olúwa dìde agbára Olúwa bá wa pàdé ẹ̀mí mímọ́ bá wa pàdé Jésù bá wa pàdé. Olúwa ṣiṣẹ́ àmì Olúwa ṣiṣẹ́ ìyanu láṣálẹ́ yìí ooo Jésù ló wá gba gbogbo ògo. Ní orúkọ Jésù jọ wá gba gbogbo ògo. Olúwa bá wa pàdé Jésù bá wa pàdé. Olúwa ṣe ìyanu Jésù ṣe ìyanu Ọlọ́run ṣe ìyanu. Jésù gba gbogbo ògo. Olúwa gba gbogbo ògo. Jésù jọ ń gbàdá máa ṣe tọ́lé ní afẹ́ ká yìnyàn. Ọlọ́run jọ afẹ́ gbogbo ohun wa ṣàṣẹ láṣálẹ̀. Jésù afẹ́ gbogbo ohun wa ṣàṣẹ láṣálẹ̀. Jésù darapọ̀ mọ́ wa. Jésù gba gbogbo ògo. Olúwa jọ wa kọ́ wa. Wa kọ́ wa bí a ṣe ń gbàdúrà. Gbàdá máa ṣe tọ́lé ní ká lè máa yìnyàn. Jésù Olúwa wa. Amen. Nǹkan tí mo fẹ́ sọ ti gbàgbé. Ok. A ti gba gbogbo àwọn àdúrà tá a máa ń gbà níbẹ̀rẹ̀ a ti gba gbogbo ẹ̀ papọ̀. So nǹkan tí mo fẹ́ sọ màmá sọ lẹ́tà tí má tún ti padà rántí. So a fẹ́ bẹ̀rẹ̀ fún àdúrà wa yẹn. Olúwa jọ wá fún mi ní ìyanu òpin ọdún. Olúwa ìyanu tí mi ò rí gbà rí. Ìyanu tẹ́nikẹ́ni ò rí gbà ní ìran mi rí. Olódùmarè fi àmì pé mo gbàdúrà yìí pé mo wà ní ìpàdé àdúrà Olúwa fi sínú ayé mi. Jésù kò fún mi ní ìyanu òpin ọdún. Jésù fún mi ní ìyanu òpin ọdún. Mi mọ ọ̀nà tọ́lọ́run máa gbà ṣe o. Ẹni tọ́lọ́run máa lò lóore tó Ọlọ́run yẹ kó lò. Torí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ẹni kan báyìí ẹni kan ṣoṣo ló Ọlọ́run máa rán síyàn tí gbogbo àdúrà ọjọ́ pípẹ́ á dẹ̀ gbà. Ó lè pé 10 ènìyàn á dẹ̀ wá á dẹ̀ dáhùn 10 àjù bẹ́ẹ̀ lọ lọ́jọ́ kan. Olúwa mo fẹ́ irú ìyanu bẹ́ẹ̀ lọ́dún yìí kọ́dún yìí tó parí. Olúwa ìyanu kan ṣoṣo tó máa fi ìdáhùn sí gbogbo ẹ̀bẹ̀ àdúrà mi ọjọ́ tó ti pẹ́. Gbogbo ẹ̀bẹ̀ àdúrà tó ti rọ sínú ìgò. Olódùmarè ìyanu kan ṣoṣo tó máa fi èsì sí gbogbo ẹ̀. Olórun jẹ́ òṣèlè kọ́dún yìí tó parí. Nínú ayé mi Olúwa fàyè gbà. Olórun fàyè gba ìyanu iṣẹ́ rere. Ìyanu kí n bá láàánú pàdé. Kọ́nà ńlá fún mi nílùú tí mo wà yìí kí n ṣe bí ọba. Olórun lórí ẹ̀kọ́ mi kí n ṣe àṣeyọrí. Kí n rówó owó school fees mi. Kí n máa ṣe bí ọba kí n máa lọ sí ìlú tó wù mí kí n máa gbélé tó wù mí. Olórun fàárí gbà láyé mi kọ́dún yìí tó parí. Kí n máa dábìrà lórí íńtánẹ́ẹ̀tì lórí gbogbo ẹ̀ kí ní wẹ́bsáìtì kí n máa ṣe rere. Mo fẹ́ ní stúdíò mo fẹ́ ra àwọn musical instrument gbogbo ẹ̀. Olúwa pèsè gbogbo wọn ní microphone kí ní gbogbo camera tripod stand gbogbo ẹ̀ computer gbogbo nǹkan tí mo ti bẹ̀rẹ̀ fún láti ọjọ́ yìí tó dàbẹ̀ nípò nira kò ṣeé ṣe. Ìyanu kò ṣoṣo tó dẹ̀ máa fi ìdáhùn sí gbogbo ẹ̀ pátá láàrin ọjọ́ kan. Olúwa jẹ́ kó ṣẹlẹ̀. Olúwa jẹ́ kó ṣẹlẹ̀ ní ìmọ̀ràn tó máa gbà ṣe. Olóore tó máa mú wá tó máa dáhùn gbogbo ìbéèrè wọ̀nyí lọ́jọ́ kan. Olúwa jẹ́ ó bá mi pàdé kọ́dún yìí tó parí. Ẹ já lọ gbàdúrà. Gbogbo ibi tí bàtà ti ta lè kálẹ̀ kó wa lẹ́sẹ̀ já lọ sọ fọ́lọ́run. Ó ní wákàtí àdúrà dídùn. Òun ló máa ń fún wa láàyè láti connect mọ́ òun. A lè sọ gbogbo ìdùn wa fún Ọlọ́run àlàyé. A lè sọ fún ènìyàn. Tá a bá sọ fún ènìyàn, a kàn fi wá ṣe yẹ̀yẹ́ ni. Nǹkan tó yẹ tó bá burú sí ti ènìyàn ni wípé tó bá ṣe nǹkan fún ẹ, wọ́n á sì rìbù títí dalẹ̀ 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 ni. Wọ́n fẹ́ gba orí yẹn padà. Ènìyàn
téèyàn bá ṣe é lóore tó bá yẹ pé èèyàn ló gbọ́kànlé tí ì ṣe pé ọlọ́run ló rán ẹnìyẹn sí àbí tí ì ṣe wípé ọ̀nà àwa máa rí ìdí tán ọlọ́run ló fi gbà ṣe tó jẹ́ wípé ènìyàn ló ṣáà ń sọ pé kó ṣe kó ṣe kó ṣe wọ́n máa fi re yẹ wọ́n máa fi sun ẹ̀ ṣùgbọ́n tó bá ní sùúrù kan ọlọ́run ṣe ní àsìkò tiẹ̀ ọlọ́run yẹn máa gba gbogbo ògo ni kò dẹ̀ ní fi ogo yẹn fẹ́nikẹ́ni wọ́n máa ṣe lọ́nà ara ti ìyá mi lórí ìgbéyàwó mi pàápàá torí lójú tèmi báyìí ìgbéyàwó yẹn ó wà very clumsy gan very very clumsy bẹ́ẹ̀ ni wípé èṣù ò fẹ́ kó ṣe é ṣe ni ṣùgbọ́n ní gbogbo pẹ̀lú àdúrà ìyá ló máa ṣẹlẹ̀ nípa lọ́pọ̀ ìgbà máa tẹ̀ wish pé èmi náà tiẹ̀ ní ẹni tí màá lè sọ wípé this person is my fiance ẹni tí mo fẹ́ fẹ́ you understand oh yeah come on I will be so lonely and the thing is kì í ṣe pé àwọn èèyàn sí around there are a lot of people but tó bá tẹ́rí sí iná lọ́lù tẹ́rí sí ọlọ́run máa ń yíyàn padà ò kì í ṣe pé ọlọ́run kì í yíyàn padà ṣùgbọ́n màá wá rò pé ṣé ẹni tí ò tiẹ̀ tọ́lọ́run ò tiẹ̀ tí ṣiṣẹ́ kankan nu ayé tí ò ti bí ó ṣe sọ̀rọ̀ ṣé irú ẹni ẹnu èèyàn á wá sọ wípé òun fẹ́ kọ́ lọ́run yàn fún òun àbí òun lọ́lọ́run á sọ pé òun yàn fún to make everything worse àbí to make everything better gan lọ́run tiẹ̀ lẹ̀ wá yan ẹni yẹn so ó wá dàbí ẹni pé lord this is very difficult sorí at least tọ́lọ́run bá sọ wípé ẹni tí ò tí ì gbà mí gbọ́ yìí ni mo yàn fún ẹ̀wọ̀n at least wọ fúnra rẹ gan wà ní sùúrù wà lè máa pè ní àfẹ́sọ́nà ẹ̀ o wà dẹ́ máa gbàdúrà kan náà yìí but ọlọ́run ò tiẹ̀ sọ̀rọ̀ lọ́bẹ̀ rárá ẹni yẹn gan ò tiẹ̀ rẹ́dí gan pé mo fẹ́ ṣe ìfẹ́ ọlọ́run at least kéèyàn má kọ́ máa dá wà ń gbà mí ẹ lè jọ sọ̀rọ̀ ọ̀rọ̀ yín lè má ta ẹ lè sọ̀rọ̀ heart to heart you understand ọmọ kan ló máa ń sọ̀rọ̀ yẹn let's talk heart to heart ẹ lè sọ̀rọ̀ heart to heart you understand because ronú bákan náà tó bá tí ẹ bá in short ọ̀rọ̀ yín lérèfé níbi hello hi kíní kan sometimes you want to share the deepest part of your heart to someone who will be bá sọ̀rọ̀ and these are the things marriage is all about so gbọ́n mo kọ̀ sọ débẹ̀ ni wípé mo fẹ́ kọ́ lóun ṣètò ìgbéyàwó mi a lot of revelations dreams and all that ṣùgbọ́n àdúrà náà ni ṣé àdúrà náà ni sí nǹkan tọ́lọ́run lè ṣe sí nǹkan tádúrà ò lè ṣe nǹkan tí ìṣù ti bàjẹ́ gan ọlọ́run máa ń túṣe so gbogbo ẹ̀ la máa lọ sọ fọ́lọ́run láṣálẹ̀ financially afẹ́kọ́lọ́run ṣe ìyanu kọ́dún ètò parí gbogbo ẹ̀dùn ọkàn gbogbo nǹkan tí ó ń wù wá lọ́kàn láti ṣe láti jẹ́ gbogbo àwọn testimony kan lẹ́yìn mi náà bẹ ọlọ́run olúwa ṣe ìyanu láyè tèmi náà olúwa ṣe ìyanu láyè tèmi náà ìjà ló gbàdúrà orúkọ jésù bàbá mi àti ọlọ́run mi ìyanu tó máa fi òpin sí ẹ̀gàn àtijọ́ nínú ayé mi jésù kan lóye tó parí olúwa jọ farahàn olúwa fanú ṣe fúnyẹn ní orúkọ jésù kí olóye tó parí olúwa jọ ṣẹlẹ̀ nínú ayé mi ní orúkọ jésù I have a dick. You have a dick? As I think that is sounding in my head. Yeah. Yes. Yeah. The prayer give me a leg or what is it? Your prayer give you a leg, you stop on. It's the weather. Hmm? It's the weather. Which weather? Yes, that's what that's for. Say it is the weather. Yes, you don't have to say it. You don't have to olúwa ṣe ìyanu kan tó fún mi jésù jọ fàyè gba ìyanu náà yé mi kí ọdún yìí tó parí olúwa jésù jẹ kí ìyanu ṣẹlẹ ní orúkọ jésù ìyanu tó máa fi òpin sí gbogbo ẹgàn àtijọ nínú ayé mi olúwa jọ jẹ kó ṣẹlẹ ní orúkọ jésù olúwa jẹ kó ṣẹlẹ ọlọ́run olórí kó ṣoṣo olódùmarè jẹ kí àwọn ènìyàn gidi kó bá ayé mi tó kì í ṣe àwọn èrò àwọn ènìyàn
Amen. Thanks so much. I appreciate. I thank everybody that is joining this prayer. In fact, today I have not had this much people on my page. I'm so happy. And this is an encouragement to me. I really appreciate everyone that joined me today. God bless you. So, I je pe mo ti gbadura yen ton mo kon ni kin wo keni o ko ma di wi pe video ti se sege sege. So, a se fe continue financially. Ah, gbogbo wa o ni kan ta gba gbadura fun. Awa kon wa se. Ta ba ti ni se gba to fe ni se si. Awa ta se business a fe din la. Re mi bayi mi mo kan ta won se mo ma lo sise lodo won ma ri lara mi don ma ti ba mi sise lojo ko ba yin wa de ni ki ma lo mo kan ton ri lara mi mo re kuku da se sile fun lara mi pe won ri wi pe mi o se ni ti won le control pe won ri star lara mi o ri ogo lara mi you get mo fe lo mi wa like one person se mo ba sise complain ni wi pe o n ri pe pe mi o da be pe se yin wa very convenient fun mi pe mi really like it, you know. So mo dey feel pe boya o ri ogo lara mi ni pe ri pe mo am a boss on my own tori ojo ti mo lo sise be go mo se mo yen sise go mo kon calculate bi mi fun mi se ma dale se temi sile. So maybe that energy, you know, awon to ba logo ma mura won. You know, she has a business, so boya si ri lara na pe emi na ma ni run kan be. Or more than that, like, you know, man, deliciously. Because he said that was what I was just thinking about. Anyway, I guess, I don't know why I'm always thinking like that. I'm always thinking about how to get my own thing, how to get my own. So, I'm deliciously.
tem o balé de dashes se lembra mim che mal vai vai me conhece che chugão quando ele do pare a mão che lala toma wallet toma bem me concluo ne coelho tem malé down correr che com wallet fumi a mão contrato lala o a mão todo ga contrato lá com o wallet fumo o le che ne com o mal com o bem che lá bem eu ato balé de beba ora people ade mal beba ade mal beba ade mal beba o que é a life em muitos mas sorry most sometimes o logo abre cá mas até o 1 milhão e eu lembro que first person lá com o seu ah mulher até o 1 milhão o não é RVP ok o de base suggeste o meu de lá e bela o meu de tu sim de Disney o logo se dá bem que comedy tu a make tele a muito comedians stand up comedy ni kon ma se small small money no dem ma gba won tin se nkan la so it's not a bad thing to be in business because even me I don't see my even if I have a job now ti ma ni se kon sin I'm going to devote half of my time half of my money half of everything into my own business like ti ma tin se se anybody right now because I'm always that kind of person. I think of how to do something big. You understand? Could they send innovation? Could you top it all? And when you're working with someone, no man do your journey. They will not give you time for yourself. You know, just move up. Mulaba yon si shey mulola raw like six to six. Six yankin de dele osi remi. Lere su tissue. No, they're learning 6 exactly. So, consume neutralities on here. So, when man do your journey, but when you are working for yourself, you have time. You often I remember, okay, this time I'm free. This time I can. You have time and you have your money. So, and you can even employ people at the same time. So, we want to pray. Oh Lord, bless me financially. Give me a big contract. A big contract that will change my position from the lower level to a higher level before the year runs out. In the name of Jesus, let's go and pray. Ah, Olorun Baba, Olorun mo, Olorun mo, Jesus ko ni to pare. Ah, come and bless me financially. Oluwa, come and bless me financially. Give me a big contract, Olodumare. O ni o ma bu ki se owo wa. Olorun obirin ti o won fe ta awon omo eyan nitori pe oko eje gbese Olorun o le ni bi pe kilo ni sile Olorun ni kokun afi igororo Oluwa o de so igororo yin o so di business empire fun obirin yi debi wi pe ah wa tinu owo muwo Oluwa emi na mi o yole Jesu ti mo fowo mi se so di nla fun mi Olodumare baba yeraye so isowo mi di nla fun mi Jesu je ka won ti ogun ti se fun ikun bere si ni ba mi to ko bere si ni gbe ara won wa won fe ba mi sise won fe ki sise fun won le ma so wo fun mi ha Olorun wa se Olorun wa se be ko ri to pari bi contract won ma gbe kuro ni pe ni awon to ma wonu aye mi won to ma ba mi dowo po ti aye mi fi ma doke olojo n ba mi pade father please be financially this year before this year runs out father give me good contract oluwa olongo aye mi loke oluwa so business mi din la oluwa so se owo mi din la father please be financially to ba le je wipe o ni se rere kan na to fe fun mi tun je wipe o ma le so pay lati le da ise rere yi ki tun le increase business mi ju bo se wa lo oluwa jo te ise yen wole sinu aye mi ni ona ara ti janu Olodumare gbogbo awon ebe adura lori eko mi lori studies mi Olodumare lori gbogbo awon everything to gbogbo awon kan ti oko mi dabi lati gbale lati se Olodumare lati ma saseyori nilu yi Olodumare lati ma fohun loke lati di apase nilu yi Oluwa iwo to mu ki Joseph pase ni Jibiti nile ajeji
Olorun le se fun mi ni bi bayi na Olorun temi na ma wa ni bi alase ni ilu yi won na won mo Nigeria ko tin ja alase ti America Oluwa se temi na Olorun Olodumare Jesu wa se Jesu mo Olorun ti ma ma wo ilu to wu mi ti ma ma travel lo si country to wu mi Olodumare wa se Oluwa gogo mi ma fun ti ma se aseyori medical studies mi yi Olodumare Jesu ogun ti o se fun awon iran mi ri to ma se fun mi ni kori tato ogun ti ma dawon mo logun le wa pada ti olorun ma fo agbara e ma ye mi te soju ti mi o ni pada olorun olodumare ti mi o ni lo begin again to je wi pe mama lo si waju ati waju ati soke soke si ni oluwa wa se fun mi oluwa wa se fun mi financially father bless me oluwa financially lord bless me jesus jo je ki foke le da mi ma je si fe egun to wa lori awon omo birin ni wa ma je o se mo mi lara ma je si gbe olorun ma je ki gbegun elegun olorun mi jo ma je gbe fire ma je ki wonu marriage ti o ni fi mi lokun bale olorun jo ja fun mi olorun gbe yawo mi olorun jo ja fun mi olorun ja fun mi jesus jo ja fun mi olorun se bi opa olorun financially nu ja fun mi dabo bo ebi mi ma je gbo bi se bi mi ma je kon gbo bi se mi na jesus je ki gbo wa la lafia o ka fa ya ta lafia pa ro du yo gbo ira ju ta ma ma lo ta ma ma wo jesus je ka ma lo ri ka ma bo ri o ibi ko ma ba wa ewu ko ma wa je jesus ko ma so ma je gbo bi se ni keni o olorun pa wa mo jesus mo lorun ke wa dabo bo wa jesus pa wa mo fi so re so wa olorun dabo bo wa Olua da bubu wa Jesu Oluwa wa amen. Mo ri pe time ti fe to 1 hour. Mo je ki stop wa. Na lo sare gbadura kekere ilu ajo. Ilu itodun yin fe pari ye njo. Ni ka ja lu ibi ja lu wa. Olua ma je ki aye lu re lu wa o ma ja rogo akoba. Ogun egbo si bi wa ro tenu ma ja ri ogun ile ejo mo lo ma ja ri. Ogun gba mo lo ma ja ri. Ogun hospital lo ma jari ogun mortuary jesu ma jari ma je ki bi o pa wa oluwa pa wa mo jesu pa wa ma ja lo gbadura ni oruko jesu ni oruko jesu ni agbara eje jesu kristo oluwa bodu isin lo sopin jesu daabo re bo wa oluwa daabo re bo wa olorun abojo wa daabo re bo ewu kewu ko ma wa olorun o a ma lo a ma bo ka ma lori ka ma bore ewu oju ona ma je wa ewu onu ile ma je wa olorun lojo temi npo lo ma je ba wo wa lona o lojo temi npa ile ma je ka ba wa nile o jesu da bubu wa ka ma sun laye ka ma je layo ewu to ma je ka won yo sun kan ma le ji ma je o se wa olorun da bubu da bubu e bi mi ni owo ti ma je ti mo ni kan abore ko daju le won lori abore ko daju le mi na lori ko ma gbo bi se mi ki ma gbo bi si won olorun pa wa mo aye laye pa wa mo isu je ka fara re sodun yi oluwa nko ti o eyan ma fi so nje olu sile teyan ni le je ma ma jo sele si wa olorun jo ma je mo dun isi banuje jesus jo ma je mo dun isi wa la olorun jo ma je ki e gugu ofolu lile wa gugu ibalu je ma jo dun lile wa ma je bo bata fosi na lo le wa jesus jo oluwa pa wa mo jesus jo ma je ko du ti wa meru lo temi ta lawa ma je ko du ti wa meru lo ma je ka fi fi sowo ni si wa lara ma je sa isan jesus jo de jere bo wa jesus jo de jere bo wa jesus jo de jere bo wa eje jesus ko ma so eje jesus ko ma so lara wa eje jesus ko ma so lara wa jesus jo pa wa mo jesus jo pa wa mo olorun jo pa wa mo atobirin jo pa wa mo atofi se ogun lo jo pa wa mo jesus jo pa wa mo eje jesus fi sabori wa lori oluwa jo wodu isin lo sokun ma jo duwa menu lo oluwa jo da bubu wa jesus jo da bubu wa jesus jo da bubu wa oluwa jo da bubu wa jesus ka layo ka ma yo oluwa dupe o jesus kristo dupe jesus oluwa wa amen adupe pe jesus ti gbo 2 minutes to kun yi awe gbadura gbogbo ire ti gbogbo COVID-19 o je ka ri se kodun to pare amen ninu odun yi oluwa jo ta pada fun wa kodun to pare mo ka si gba lekan sugbon mo ri pe time se wa mo le wa ro pe mo ki pray awon ka sare pe je ka lo pa jesu ni oruko jesu ni oruko jesu olorun jo gbogbo ire ti ko akoko COVID-19 o je ka ro le se ah olorun ko ni to pare olorun jo pa fun wa
o lo jo gba fun awon mi ni pe lati koko fi 19 yen won le sise olorun awon mi won le lowo to are awon ko mi mi to pe won make more yeah that time o sugbon oluwa fun awa ijo awon to je pe ko si mi ka mo o lo mu ron ti lati koko fi 19 yen ma sa wa ni nile lati aro dale mi ni mo mi ti mo ma ya si mi sa ma so pe olorun sa se yanu olorun sa se yanu ti so mo olorun ah mo dupe o de bere ise nigba to fi ma di July mi o wa joko sile lasun lataro dale mu o bere ise sugbon o si di awon iyanu to ye ki ti se before that time gan olorun ibi mo se wa oluwa ibi ti mo gbe yen olorun mi o fe gbe yen mo ti peju be yen o so fa awon Israeli o le ti peju lori oke jesu mo ti peju lori ibi ti mo gbe yen ti mo kan wa ah olorun ojo ko taye mi wa ko ni to pa lo je ki tesiwaju lo mu e gbale o lo wa fi anu fa fi pese olorun wo to pese ti o de se meye nu o lo wa se bi to tun ju be lo fun mi olorun jo o mu mi ki dagba le tara mi to je pe ko ni si anybody around olorun odo sometimes no mo ma wish ki wa around people but o lo sa wa se le to da olu ase ile to da sugbon bo se wu mi kini ile tara mi to je wi pe mo fe play music loud ni nobody will say oh you are disturbing we ain't him olu wa to de je wi pe ibe na wa to le buku fun mi ju bo se buku fun mi lo olu wa ile to je ko ma mu ibuku wonu aye mi olu wa jo wa dare mi sibe wa pese fun mi wa pese fun mi olu wa pese fun mi lona lati yanu olu wa pese fun mi kodi to pare isu pese fun mi kodi to pare olu wa sifere si orun olu wa sifere si orun ko rojo buku le le mi lori jesu sifere si orun ko rojo buku le le mi lori buku fun ebi mi na o olu wa dabure bo wa dabure bo ebi mi dabure bo ma ja gbo bi se ni kin ma jo gbo bi si wa e je jesu ko ma so abole ko daju Jesu lo awa amen adupe ko Jesu ma ko adura ele dupe ko ti pa adura Jesu ba ko ati ni wa Jesu ma dawo le bebi wa bo bi tani tani ko ka bo lo nta jure mo lori ofa e bi ofa to nfo kiri ko ni ba wa ah ofa won ni bi ko ni ba wa ofa won ta ko ni ba wa egun irun ko ni se mo wa lara egun irun e je Jesu pare gugu ami dani mo fun bi e je Jesu pare ami to ma ri lara eyan to ma so wi pe ah ile yo yesi anu jesu ko pare ami si ru lara wa jesu ko pare yo oruko jesu ami to won mo ma se lori oni ko lo fi si wa lara pe to ba ti ri wa ko ma sanu wa ni oruko jesu ami to lorun fi si esteri lara oni gba won to wo won si pe won o roju re loju gbogbo eni to wo ko ri to pare ru ami be la fe lara wa ami ti gbogbo eyan mo sanu fun ami ti gbogbo eyan ma ri to be si se wa lori ti ma be si sanu fun wa ka ma loju rere ni gbogbo ona wa Jesu wa se be fun wa in the name of Jesus thank God for the nice prayer mi mo pe o se le 1 hour mo ti ro pe very short but God took control and I'm happy Jesu Oluwa wa amen Oluwa dupe fun adura sale Jesu gba pe wa lo pe Oluwa lowo je ko sese Oluwa o so Jesu so Jesu gba pe ase wa dupe fun yarun to ma fadura ise ninu aye wa o lo ti 7 days yen fun wa Oluwa mo pe 9 days o tun ma lo Jesu gba pe Jesu gba eye Jesu a fe lo so wa mo asu layo dabure wa ko file fun wa loju orun kalayo ka ma yan popo ta bere fun Jesu jo wa se fun wa gbogbo ile itale ti gba oluwa jo ko wa manifest loju aye in the name of Jesus Jesu Kristu Oluwa wa amen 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 oluko Jesu amen good night bye.